afa wa kalifa wa abati topic ti won fun ni ona ni kini pataki oju ona ta wa nbe yi Allahu akbar o de ni elekeji ni be awon woge ni won nbe loju ona yi lo to lo dede Allahu akbar se mi nbe nbe se wa nbe nbe akoko olorun ti juwe re fun wa ninu alquran pataki oju ona ta wa nbe yi ni ka mo olorun lo lokan Allahu akbar kasi ni niyatu salihah kasi wa ni fe olorun a'udhu billahi أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهد الله أنه لا إله إلا هو والملائكة
se sufi elomi o ka gboye lase ni o ma nti won fo loye lori e da shayda allah wa anna la ilaha illa huwa ta to so pe yo ni fe olowo gba ti won ti tori re ti won fi da lola nbe nu khalifa ayyakum allah ti o si fe olowo lokere Allah nbe nu muqaddamu ti o si fe olowo lokere Allah nbe ti o si fe olowo lokere khalifa abi muqaddamu se fe olowo wa wa lokan mu ri bi mu ri da shayda allah wa annahu la ilaha illa huwa ewarabiyatu ladawi allah obirini ni jọtọlọ wọn bá tó fẹ́ fìrà rẹ̀ hàn rábìyà tó lè àdáwí èmi àti bàbá mi ò ṣe adé àdésàárẹ̀ rẹ̀ ní mọ́sá nínú fẹ́ tó ní sọ́rọ̀ ní sọ pé ohe bó gbà hùn bẹ́ẹ̀ ni kó balẹ̀ àwa wà hùn balẹ̀ anaka ahanulizaka wa ama alladhi wa hubbu alhawa fa shughuli bi dhikrika ama siwaka wa ama alladhi anta ahlun lahu fa kashifu kalil hujbi hatta araka natural love gan pe o ni fe olohun bi zat wa ubal annaka ahlun lidaka ife ta koko ni hubal hawa natural love pe mo ni fe olohun gan ti o si emeji ni be wa ubal annaka ahlun lidaka ife keji ti ni si re olohun ohun naa ni dandan ka fe o wa ama alladhi wa hubbu alhawa ori fi akoko ti mo ni o je ife natural love ti mo ni si re olohun fa shughuli bi dhikrika amma siwaka shughuli bi dhikrika amma siwaka ori mo bisiti re olohun ni èmi rábì àtúlẹ̀ àdáwí máa máa ronú àyà rẹ tó sọ pé àlẹ́dí iná yẹn tó kúrò náà là á kìí á máa ń wọkùn ọ́n dà wà á dájú lóbìnrin wọ́n yẹ tàbá tàrò náà fi xalíkì sẹ́mà wà á jẹ́ wọlá dà rọ́bà náà máa xalà pẹ̀tà á dà bá ti la subhana tafatina adaba ele rabiatu ladawi mama rati olohun bimbaduo mama rati olohun bimbate koko fashuguli bi dhikrika amma siwaka bimba feri kale mama rati olohun emi rabiatu ladawi mo bisi tolohun debi wipe imo wo pe samo re o fi opopo kan di mu samakala ni ẹni tí ń bẹ ní èkó yìí kò sí òkú kan tó di sánmà rẹ mú kí wàá tó ti gbé dúró bá a bá fẹ kọ́lé tá a fẹ ṣe dẹ́kìnì ọlọ́run ló máa yẹ bímù bímù tá a fi ṣe é tí ó fi wá dúró àmọ́ sánmà rẹ ọlọ́run fọṣúkúlì bí dẹ́kìnì ká a máa ṣe wá kà ó ní mi rábì àtúlẹ̀ àdàwí máa máa wò ó pé kí ló fi tẹ́ sánmà bẹ̀rẹ̀ ṣẹ báyìí. wà á máa lẹ́dẹ̀ ata tó pariwo ọlọ́run mọ́. wà á má lẹ́ni àtàlù lọ́wọ́. àfàwàfọ́ lù gbogbo ń ta wá wí náà là ń ṣe nínú tàríkà wa. ìyá kúrò lọ́wọ́. à ń pe ọlọ́run ní dùúró wa.
الله كما هو هذا ذكر لأنفاسي أمني تنزي ذكر لأنفاسي أتواتنسي أتنتنسي فن أكاوى الداس دولون شهد الله أنه لا إله إلا هو أما الذي أنت أهل له أني فيكي تجي فدد بكين نسير له فكشفوك للوجب أتهراك فرالي ألوم فرالي حني تنم بمبي تلوم فرالي حن أتوسان بابا واي الله تنم بنيا أفا وابدا ابن الجوزي إياكم الله رضي الله تعالى عنه أفا وجوزي منو أساس البلاغة والفيروز الأباني في القاموس المحيط إياكم الله بيا بالوكا دادا يوم ما كنا Kiloko sefeni to ba fero lo ju ona ta wa nbe yi o ibuka o gbeire o pela wa gbogbo alaye temi atele tolorun ma kari ni la nse o ma ta ma ta o ba la annaka alul daka laytalu bandini ka allah pelu gi pe tu lu awo Usimi matatanle Shahid Allah La ilaha illa huwa Usabu baba wa rondo Nga ti sheikh ufajulu usoro nisi Mwani ti ima geta winyo ma se kobo kobo Tango ya ti mwa ti ini mwondo Nibi iwasi Ayakumullah Tumba kiwasi felo mi Kakako usoro lo Amantari la yinu ni ni wipe Asota uwo Ati lawa nita uwe Ati mato Tanku Ati leta uwe Ati sodi wali Shahida Allah wana La ilaha illa Atori chingi timbelo Amatia wa baba imale wala lo juana ta wari wa lo me ta iman bil qisti babel bi won bi saye je ba won ta won se wala wa lo me ta iman bil qisti aye ta wa wa nibe aye ka fi rororo aye ka fi se fari allah iwan ja fi o juana ta wale ka fi le ka ma se nkan mo wa lo me ta iman Gawsawu ta makanye Alima mi oleta Allah Kato ni se geti mperare ni se Ayakumullah Kato wani muridi murida Ni gawsawu Allahu ya Allahu ya Allahu Ya malika ala kasidi Ya gawsawu Samani ko fi be Olorun elemi ama Allah awori lo jombe wa ulo le me ko imam bil qisti wal azizul hakim e jale ko tori Olorun e ko da tani ayakumullah bo ba ti so fu e ko o sira re jan ba olanu wa ulo le Kaimam bil kristin Dawsa utan kenye Ele mi oma ma ani re Depo to ma duati Che u den se me Wa ulo le me kaimam bil kristin Afika ma lu bandiri ki Bento ti mu paya Wa ulo le me kaimam bil kristin Ele mi atu mu po
sebe odo lu bandiri wa le ne ba imam bi te sing pada do ni atun lo ifun panti tori po fe da ko lo bandiri to se wi pe iberu olorun lo fi so pale wa le ne ba imam bi te sing eta ku tori olorun wa wo do awon la sin ba ye o je la mba odo le je la o na bi mbuwa o ba pe afa mi abele mi ti won fun lo yin gan bo wa tu da usau aya ko lawo se bi yan ba mo nti o wi khalifa wa abati mi yan ba mo nti o wi laye ori wi wo wo wa o le ni to ai ma o mi le pesting o gba ti ba ti so pe na de o ka monitor ina bisifati allah na de o ka monitor ina bisifati allah allah bi mazhari la asma bi sirri zati allah allah sirri sirri ta musib bila mali allah allah bi dal bo ba pe allah allah lo wo ni amin bi tansi tala ma tafiyi bila habahi allah allah bi man tawafi ilm li kana mazuni allah allah wa ma hawa wal tawun min makanani allah allah wa ma tinjasiru sati ayyakum allah wa ma tinjasiru sirri اياكم الله ندعوك المدير ندعوك وما اياكم الله ندعو فايدينو اياكم الله كاو بهو وما جمع فغولو بي اياكم الله مونيتورينا وما جهال اياكم الله حالني صفاتي نينو صفاتي وني àwọn òròyìn ọlọ́run mẹ́rin kan wá ń bẹ ńbẹ téèyàn gbọdọ̀ má fi pe ọlọ́run kọ́lọ́ mọ́ sọ pé òun ọ̀pọ̀. wàhùn ní báyìí máa ń bẹ̀rẹ̀ ní ṣe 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 sifat al hayat al mem Allah ninu sifat al hayat al qudratu wal iradatu wal amru ayyakum Allah bi amawati gbo atajaniatu ibi olohun anado mi oma Allah sewu mi oma khalifa mi oma eni efun loye mi na oma Allah o ni fata ti sewu ro woro pelu awon agbalaga na de o ka mo de to dina bi sifat صلى الله عليه وسلم أين رب العزة قبل أن يخلق السماوات والأرض أياكم الله نبول الله وباوا كتور دا سما كتور دا إلي كتور دا انتان فجوري أتي تا فجوري وأين هو أين رب العزة أنا بني كان في الأمان الله وكان في الأمان ومشيه وفي سادوه بسم الله تمشي بلا ما أمر الله الله بتنزل كلمة في بلا باهي الله الله أمامنا أي تما سستيني ولا تما في الدنيا الله أي تما سستيني وش أنت يوم يبوب أيكم الله بشرط أنت يوم يبوب يبوب يا من دوب على من دوب Allah bi o ma wo la baba re mo la abi won wo la awon kan mo la won le wo la awon ti won wo mo la awon ayyakum allah ko farabale ko kutepa
Ko fẹ tan fa ba na bi ha o so pelu e
ọlọ́run lóhun tó sòjọ́ náà asámi sí olóyún a ṣe ó wá sọ fún obìnrin náà pé ń bọ̀ wá abáwá mo dírù jẹ́ lọ ṣáà òwò tí mo fẹ́ lọ ṣe ní ṣáà tí n bá parí òwò náà tí ń bọ̀ wá ìyẹn wàá mú ọ yín màá mú ọ lọ́mọta torí o ti máa ń a ṣe mo ń bọ̀ láti ṣáà ní títọ́ tọ́ sójú ọ̀nà ló kú ló bọ́ sàkíyà wọ́n wá sin oyún tí ọmọ obìnrin náà wá níjọ́ náà ńgbà tó gbé e òun náà wá sọ ní ṣéìbà ní ṣéìbà yẹn ló wá bí bàbá tó bí ànábì muhammad àmọ́ ìdí tí wọ́n fi ń pè ní abdulé mutolibi òun ni wípé ṣéìbà yìí àwọn tí ń bẹ mọ́tà tí wọ́n bá lọ sí ṣáà nígbà tí wọ́n ti bí i táwọn náà bá dé mọ̀dínà wọ́n máa rí ṣéìbà yìí ó jọ ráṣẹ̀ wọ́n lè kọ́ jọ tó bá wá dé mọ́tà padà wọ́n máa wá sọ fún àbúrò ráṣẹ̀ tí í ṣe ta ni àdèmọ́tò yìí pé ayé ọmọ ẹ̀tàn ní mọ̀dínà ó ju ẹ̀gbọ́n rẹ̀ púpọ̀ àdèmọ́tò yìí lọ́ wá lọ mọ̀dínà ó lọ wo tí wọ́n mú iṣẹ́ lóòótọ́ ni àbúrò ń bọ̀ wá débẹ̀ torí ṣéìbà ó ní aza àhì bọ̀dá mi gan ni lóòótọ́ ẹsẹ̀ bí wọ́n lọ sí méjì ni ó wá bẹ̀bẹ̀ kí wọ́n ní bóun máa gbé e lọ mọ́tà padà lórí ẹ̀sìn tí wọ́n wá wà tí ṣéìbà ń bẹ lẹ́yìn àlèmọ̀tọ́lìbù ńgbà tó kù díẹ̀ tí wọ́n wọ mọ́tà làwọn ará mọ́tà wá rí àwọn ọmọ tí ń ṣẹlẹ̀ wọ́n rò pé àlèmọ̀tọ́lìbù lọ́ra ẹrú ni wọ́n wá fi sọ ní ẹ̀wọ̀ abúdùnlé mọ́tọ́lìbì aláwọ̀ akọ́rẹ́ ẹrú mọ́tọ́lìbì òun ló ra yìí látara abdulé mọ̀tọ́lìbì tá a máa gbé pọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ṣéìbà òun ló wá bẹ olóhùn gbà tóun náà dàgbà tó wà mọ́tà fóun bẹ náà fóun bímọ ọmọkùnrin mọ́kànlá nínú ọmọkùnrín mọ́kànlá ni bàbá nábì tó jẹ́ last tí í ṣe abdulahi ti jáde aláwọ̀ akọ́rẹ́ kí ló pèlè rẹ̀ a ní gbọ́ gbogbo orú ilé yìí nínú orú ilé nàbí yìí níbo láyé náà ń lọ báyìí mo fi sọ níbi òpópó ńlọ ní ìjọ níyì mo tún sọ lánàá báwa tí wọ́n ti àwọn ti jẹ́ ẹ̀ta yìí tá ń ṣàdúrà fún wọn yìí èpè ni wọ́n ṣẹfẹ́ lómi lọ́la níbi ìwà abútẹ́lẹ̀ ní òwúlò ni èpè ni wọ́n máa fi hàn pé ṣé lágbájá nígbà tí ń bẹ láyé gbogbo yẹn ní ìmọ̀ ọ̀ ọlọ́run mọ̀ṣẹ́ wa nínú iṣẹ́ èṣù ẹ sàmí dáadáa bí wọ́n bá ní kéèyàn jẹ́ téèyàn máa jẹ́ sẹ́kù ni ẹnu yẹn oṣù tó lọ́mọ rẹ lákọlákọ níwájú àwọn bàbá rẹ̀ èyí tí mo sọ rí náà ọlọ́kọ̀bí sínú mísánù ọ̀ṣùrùhánà rẹ̀ bíkà ọlọ́run akọ́rọ̀ ọjọ́ ẹgbẹ́ ẹgbẹ́ kò bá ti wà nítorí ọwọ́ ẹ̀ bàbá wa amírù jẹ́jì ẹgbẹ́ tí àbí àwa ẹgbẹ́ tí wọ́n lò ọmọ òní ọlọ ṣe ni pé bàbá mi ò dé ṣe ìfúnra ó ní aláhùn tá a lára ní eléyìí tí ó ti túmọ̀ ọ̀rọ̀ ńlá gbogbo ẹni bá wá sọ́sọ́ dì lónìí oṣù rere púpọ̀ ìbátẹ́mi tó dúró agbó yìí mú ti ṣàbúrà sílẹ̀ ìmọ̀ fún ti àtúnpá lọlé o tún kù lẹ́yìn bàbá wa aṣẹ́ àbúbákẹ́. ó máa ní ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn níbi tí wọ́n ti sọ bí ni wọ́n sọ lórí ẹ̀ àwọn bàbá kàlùmọ́ ara ọ̀fẹ́ ń yan lójú ẹ̀yìn àgbàlagbà tẹ́ ń bẹ́ ń kalẹ̀. kí ṣe ìrọ̀ ọgbà wọn ní kọ́ máa gbọ́ àwọn ọmọ ẹgbẹ́ spíkà ilé bàbá ọlọ́run gbọ́ ẹni tẹ́yà bá nífẹ̀ẹ́ tó bá nífẹ̀ẹ́ yàn tẹ́yà fẹ́ rí ìwé máa fa ọ̀rọ̀ lé lọ́wọ́ ẹ̀yà kúmọ̀ mọ̀ àwọn afá àfẹ̀dùwò wà ọ̀rọ̀ tí wọ́n sọ ń bá afá tó ṣe wá sí lánàá àwọn làwọn afáfẹ́ àwọn bàbá fẹ́ ṣàtúnṣe lórí ẹ̀
Àwọ̀là ọlọ́run tí ọ̀rọ̀ ṣe bú ẹ̀. Àwọn agbọ́dọ̀ ṣe bú ẹ̀. Àti ẹ̀yin tí ẹ ń gbé ọ̀rọ̀ ìgbé ọ̀rọ̀ yìí ń wo kúmọ́sà ká kápẹ́tẹ̀ paná rẹ̀ yìí náà ni. Àràkùnmọ̀là àwọn tí àmẹ́ ọ̀rọ̀ yẹn tàn ká tí wọ́n bó ṣe ń wo pé tafẹ́ kó ń tètè parẹ́ lẹ́gbẹ̀ẹ́ náà àwọn náà rèé. Ìta máa wá jẹ́ kí eléyìí mú bí ìṣẹ́ ta fẹ́ ṣe lọ́wọ́. Kílé máa wá ìjẹ́ ìdákùnsẹ́ni tí ò lè gbé. Ọ̀rọ̀ ohun ká gbà yí pé àsì wí ni. Ọ̀rọ̀ yẹn ká gbàgbé àsì wí ni. Àwọn tí ọ̀rọ̀ wa dálé lérí tí wọ́n wá sọ sí àwọn ẹnu wọn gbà káwọn náà sọ orí rẹ̀. Àwọn tí wọ́n wá sọ pé ọ̀rọ̀ yìí dálé lórí ṣé ni wọ́n gbọ́ gbà kí wọ́n sọ orí ẹ̀. Bèlè ta sí wọ́n wá sọ lọ́dọ̀ wọn. Bèlè ta sí kí wọ́n wá sọ lọ́dọ̀ wọn. Tí a bá sọ lọ́dọ̀ wọn. Ẹni tó sọ ohun àtàwọn tó sọ lọ́dọ̀ wọn ọ̀rọ̀ ohun ó yí wọn lọ́wọ́ ni kì í sí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Kẹ́mọ̀ pé ọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ rẹ àtàwọn tí wọ́n sọ lọ́dọ̀ wọn ọ̀rọ̀ yẹn yí wọn lọ́wọ́ ni kì í ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Ẹsẹ̀kẹsẹ̀ tí àáfàá náà ti sọ̀rọ̀ náà ní àwọn bàbá Khalifa tí gbogbo àwọn tí wọ́n ń bẹ́ ń dòkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí dààmú. Dírù lè káàdì rí àwòkọ́ ọmọ ní báyìí. Ìgbà tí àfáàní mi tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹni dírù lè káàdì rí ọmọ ẹ̀sìn fọwọ́ mú ní ojúbọ ilẹ̀ lẹ́ẹ̀kan náà ni àtàlẹ́fẹ̀ mọ̀ṣá. Ara ọkùnrin wa. Bèlèta sí àwọn bàbá Khalifa. Tí wọ́n á sọ lọ́dọ̀ wa. Àwọn bàbá Khalifa ò mọ̀ pẹ̀ rárá. Òun báwo lè fi dá ọ lójú? Ẹmọ àná bó ti rí. Òun náà ni pé àmọ àná bó ti rí. Ẹmọ bí ìjẹta ṣe rí. Ẹ̀sìn mọ bóni ṣe rí. Ìkẹ́tẹ́ ẹ̀ bá ṣe ń kọ̀kọ̀ iná ni ó máa tú gbangba jáde. Òun tí ẹ̀ bá ṣe ń kọ̀kọ̀ iná ni ó máa tú gbangba jáde. Òun tí àáfàá ni ó wí. Mo fẹ́ kẹ́ ẹ foríjì ni pé ẹnu ló gbé. Àwọn fẹ́ kẹ́ ẹ foríjì pé ẹnu ló gbé. Kẹ̀sìgbà gbé àwọn tí wọ́n sọ lọ́dọ̀ wọn náà ẹnu wọn ò gbá láti wí nǹkan tó wí yẹn. Bèlè ta sí bá àwọn akọ pé wí nǹkan báyìí sọ nǹkan báyìí jáde. Pérébé yẹn náà wà lẹ́nu wa. Tó fi wí jáde. Àbí àwọn bàbá akọ tó fi wá wí. Òun náà ni ó máa túmọ̀ ẹ̀yìn àwọn ẹni ọlọ́run látàná tó fi wáyé ní bó ti rí sí. Táwa bá ní lání ẹ̀bẹ́. Táwọn bàbá wa bá ní lání ẹ̀bẹ́. Kẹ wá gbà pé bí ó ṣe ń rí ikọ́ ni ó máa rí lọ. Ọlọ́run ó ti máa dájọ́. Ọlọ́run ó sì máa dájọ́ tó bá pé bẹ́ẹ̀ ló ṣe wà lánìyà. Yóò ti máa dájọ́. Ẹ̀yin náà sì máa rí pé títí ń mẹ́hẹ̀. Lórí pé ibi tí nǹkan wà ẹgbà ní gbangba ni ẹgbà ní kọ̀rọ̀. Àmọ́ bó ti ṣe ń rí yìí náà lẹ́yìn máa gbà pé bá a ti ṣe ń wí gbangba bẹ́ẹ̀ ló lè ṣe ní kọ̀ọ̀kan. Òun táwọn ọ̀rọ̀ wá fẹ́ sọ. Táwọn tí wọ́n ń fà lẹ́rẹ́ àwọn ṣé ò rọ́gbọ̀. Lọ́wọ́. Òun náà ni pé bá a ṣe ń wí. Tó sì rí bẹ́ẹ̀. Òun náà ni kejì agbó tì. Bàbá ló ń gbọ́. Salati. Salati ló ń gbọ́. Bàbá wa wo ipò bàbá ọlọ́run gbọ́ pẹ̀lú salati. Ó dà gẹ́gẹ́ bí Abubakar Sanamu. Ṣọlọ wa ọ̀sán. Wọ́n jẹ́ bá wo ipò bàbá ọlọ́run gbọ́ sí salati náà gẹ́gẹ́ bí Abubakar sí Anamu ọmọ. Ibo lẹ ti sọ̀rọ̀ bàbá wa salati tí bàbá ọlọ́run gbọ́ ní jáde. Ibo lẹ ti wá sọ̀rọ̀ bàbá ọlọ́run gbọ́ tẹ̀lé ní salati ní bẹ́ẹ̀. Ẹni tó bá sọ̀rọ̀ àná Muhammad tí ó bá ti darúgbà Abubakar kò ti sọ̀rọ̀ àná mi. Àwọn bàbá Khalifa wọ́n ní tí kọ́mọ́kọ́ bá wá látọ̀dọ̀ àwọn ẹ̀yin bàbá ọlọ́run gbọ́dọ̀ ní kẹ́ máa dìfẹ́ǹdì àwọn ẹ̀ma sọ́kọ̀ àwọn òye èyí láéláé. Bẹ́ẹ̀ ni ó ṣe rí lọ́dọ̀ àwọn bàbá Khalifa náà. Jẹ́
ìjẹ́ ìbá tó bá ti wá tẹ́nì kó fi máa sọ́ tẹ́nì kó fi máa sọ́ tó bá sojú wa àwọn tí ó ń sọ̀rọ̀ ni àwọn wá máa dáhùn lágbẹ́gbẹ́ ọ̀rọ̀ rẹ̀ orí bẹ́ẹ̀ ẹ̀rọ pé gbogbo ilé sàláàtì àti kọ̀kọ́wá àti gbangba wa kò sí ọ̀nà tá a ti ní fi dìfẹ́ndì bàbá ọlọ́ngbọ́ tí kò má kọ́ bá wá ẹ̀mọ́ pé ìjẹ́ ìjà ni kẹ́ dìfẹ́ndì àwọn bàbá sàláàtì. Mo fẹ́ lè sọ pé kódà kò lè tí ìrìn ìṣẹ́jú márùn-ún tí mẹ́sẹ̀jì wá ti ń kàn lára rẹ̀. Àwọn bàbá Khalifa wọ́n ní kò àfẹ́fọwọ́sí wá sí ni kò tí ìrìn ìṣẹ́jú márùn-ún tí mẹ́sẹ̀jì ti ń kàn lára. Ohun tó wí yẹn o ti dá wa lálẹ́ o. Ṣọ́pìkì tó fi sọ̀rọ̀ báyìí ni kò wí o. Ṣọ́pìkì tó fi sọ̀rọ̀ báyìí ni kò wí o. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti ń pè é. Mo ti dá wa lálẹ́ lẹ́ o. Àbàbà aláwọ̀ ń fà lé ilé ọdún gbọ́. Ẹ̀jẹ̀ ká ràn kan tí ó yẹ ká ràn ẹ̀. Ẹ̀jẹ̀ pa ní ilé yìí. Ẹ̀jẹ̀ pa ní ilé yìí o. Ká ràn kan tó yẹ ká rẹ́. Káwọn pẹ̀lú tó wí. Àtẹni tó wí lọ́dọ̀ rẹ̀. Wọ́n á tó wí nǹkan tó wí yẹn. Bàbá wa ní bí ká fi nǹkan tá a tó yẹ ká rán lẹ̀ tá a rán. Àwọn ọmọ yẹn à ní rí nǹkan tó yẹ ká rán ló ń mọ́. Ìyẹn túbọ̀ sí pé ibi táwọn àgbàlagbà dé àní débẹ̀ mọ́nà ni. Àánú ọlọ́run ló ṣàjárí. Àwọn bàbá Khalifa kò dùs. Ìgbà táwọn rí wọn lánàá. Àyà ká wọn. Ibi tẹ dàgbà dé yìí. Ó yẹ kẹ́ máa sinmi sílé mi. Kò yẹ kẹ́ tún máa ṣàìsùn mọ́. Ẹ tún wá. Kí wá ni wàhálà táwọn aláwọ̀n ṣe tó rẹ̀ àwọn táwọn fún ẹni dà yìí. Àkọ́kọ́ tó gbà àwọn bàbá Khalifa wá bí ìlú yẹn. Báwo ṣe rí wọn lánàá? Àyà ká àwọn púpọ̀. Bàbá ẹ tún wá wá ebi tágbà dé yìí. Kó wá di lónìí káwọn bàbá Khalifa wá òkú rẹ̀ àwọn kan máa wá bí. Àkọ́kọ́ tó gbé àwọn Khalifa wá rí. Ẹ̀ẹ̀kejì náà ni ọ̀rọ̀ táwọn ń sọ yìí. Ó tó di pé yóò máa tàn káká tètè paná rẹ̀. Nǹkan méjì tó máa bàbá Khalifa wá nù ni. Àánú ọlọ́run ló ṣàjẹ́ ṣe. Ìkẹ́ ọlọ́run ló ṣàjẹ́ máa wà pẹ̀lú wa. Ìbùnú ọlọ́run ló ṣàjẹ́ máa wà pẹ̀lú wa. Ìfàyàbalẹ̀ ọlọ́run ló ṣàjẹ́ máa wà pẹ̀lú wa. Àwọn tá a gbà ṣe fún. Ọlọ́run ló ṣàjẹ́ káwa náà rí bí wọn. Ọlá ìyá ní Mọ̀ọ́mọ́ ọlá ìgbẹ́ta ní Mọ̀ọ́mọ́. Gbogbo àwọn bàbá àbá tí wọ́n ṣẹ̀kù fún wa. Aládàá àwọn bàbá Khalifa. Àwọn bàbá tí wọ́n jòkó yìí. Ta ni ò lè bí ẹni nínú gbogbo. Ọ́ ní ta ni ò lè bí àwọn nínú gbogbo wa. Àmọ́tá wọn ò rí ni àwọn tá ni wá ni wọ́n ń rí lára. Àmọ́ wọn ò rí àwọn àmọ́ àwọn tí wọ́n ni àwọn ló ń rí lára àwọn. Wọ́n wá rí mi, wọ́n máa wá ṣe níbi ẹni pé wọ́n ń rí ayé ṣe ṣàlàtì. Wọ́n máa rí àwọn, wọ́n máa ṣàwọn bí ìgbà tí wọ́n rí ṣe ṣàlàtì. Nǹkan tí ó wá jẹ́ kẹ́mi náà ní àlùbáríkà ní pé kẹ́mi náà wo ọjọ́ èyí tó wà lérí wọn máa wọn náà lára. Wọ́n ní nǹkan tí ó wá jẹ́ kí àlùbáríkà wọn máa pọ̀ sí orí ẹni pé káwọn máa wo ọjọ́ èyí tí ń bẹ lára wọn. Náà ni tá bá kúlẹ̀ fún mi, èmi náà kúlẹ̀ fún. Tí ó bá kúlẹ̀ fún àwọn fúnra náà kúlẹ̀ fún wọn. Ìmọ̀ orí pé sẹ́wọ̀n sàlátì lẹ́ ń kúlẹ̀ fún, àmọ́ wọn náà ọlọ́mọ ṣàjárí bàbá pẹ́. Ọlọ́mọdé bàjẹ́ fún wa. Ọlọ́mọdé bàjẹ́ fún àbúrò Khalifa. Àánú ọlọ́run tó ti wà pẹ̀lú wa. Ọlọ́mọ kakú lára wa. Ọlá ìyá ní Muhammad. Ọlá ìbáríkà ní Muhammad. Ọlá sẹ́mílá ayé sẹ́lẹ̀m. Ọlá sẹ́mílá ayé sẹ́lẹ̀m. Sẹ́mílá ayé sẹ́lẹ̀m. Àfáwa ọ̀tẹ́ntìk. Àjánásì Amiru Jéṣì ni. Àmọ́ ní ipò. Àfọ́ ọ̀tẹ́. Ǹjẹ́ bàbá fún Amiru Jéṣì? Ẹ̀dá gbọ́lọ́jọ́ mi. Nítorí pé bàbá tó bí bàbá ọ̀tẹ́. Ẹ̀gbọ́n ló jẹ́ fún bàbá tó bí Amiru Jéṣì. Bàbá kan náà ló bí àwọn bàbá. Ìyá kan náà sí bàbá kan náà ló bí àwọn méjì. Ẹ má jà fi ojú ajá náà sì wọ bàbá ọ̀tẹ́.
àbúrò Amir Jesse ni. Bàbá ló tún jẹ́ fún Amir Jesse. Àwọn àbọ̀ wọn ni ká máa fojú wo pé àbúrò Amir Jesse ni bàbá sì ló tún jẹ́ fún Amir Jesse. Sàlátì kaná ọ̀rá ni. Ọlọ́mọ ní bàjẹ́ bá yẹ́ Fọlá ní Mọ̀hámẹ́ ọ̀rá àbúrò ní Mọ̀hámẹ́. Inna àtẹ̀yìnà. Àtẹ̀yìnà kàlùkàlù fọ́sọ̀lẹ́lẹ̀ rọ́bíkà wà ní hàr iná ṣáàdì àká hó ẹ̀ àbọ̀. Àwọn bàbá Khalifa wọ́n ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ táwọn fi ní bàbá ọdún ó ní kó dúró mu. Kò forí ta àwọn pé àwọn dá ọ dúró. Àtàlẹ́ fún àgbàtì náà kí wọ́n forí ti. Wọ́n ní kò forí ta àwọn pé àwọn dá ọ padà. Ẹ bá a ṣe ní dájú fáwọn olùkọ́ Khalifa ọdún mẹ́ta àjá lọ pé. Àwọn tí wọ́n kó wọ́n sí.